A kí gbogbo ẹ̀yin tí ẹ wà nílé, orúkọ tèmi ni Nasiru Quadri tí a mọ̀ sí Kadefos. Bàbá tí gbogbo wa wá fún bàbá wa ní a lè sọ pé bàbá wa nítorí àwa wọ́n bí wa tí a gbọ́ orúkọ wọn ni. Gbogbo ìgbà tí a fi kéré a máa gbọ́ ìmísí ọ̀rọ̀ àwọn ètò oríṣiríṣi tí wọ́n ṣe ní rádíò Tọ́pá láti fi mọ̀ wọ́n. Látẹ̀yìn ìgbà náà nígbà táwa náà tún wá dàgbà tó di pé a bẹ̀rẹ̀ sí múṣẹ́ amúlùdùn dání. A tún gbàmọ̀ràn tó pọ̀ lọ́dọ̀ wọn. Bàbá kan ni bàbá gbogbo wa ni. Bí tó ṣe jẹ́ bàbá fẹ́ nìkan bàbá náà jẹ́ fáwa. Dọ́kàn tí a bá sì wá bí báyìí lónìí, ipa tí wọ́n kó kí amúlùdùn kí sọ̀rọ̀sọ̀rọ̀ kó ba lè lọ síwájú nílùú wa tó jẹ́ Benin yìí ló fà á tí àwọn náà ní pé a gbọ́dọ̀ wà nínú àwọn tó wá ṣe ayẹyẹ kẹyìn fún wọn. Ìdí tí a fi wá bí lónìí nìyẹn. Àti pé a wà nínú ìjọ kan tí a pè ní ìlọsíwájú amúlùdùn ìlú Benin. Ìjọ yẹn kọ́lọ́mbà fún ní àlùbáríkà, kọ́lọ́mbà gbéga débi tí à ń fẹ́. Ìjọ yẹn ṣe pàtàkì fún gbogbo àwa tí a jẹ́ amúlùdùn tó fà á. A tún tọpasẹ̀, mo fẹ́ lè ní pé amúlùdùn gan-an ni a tọpasẹ̀ fi wáyé báyìí nítorí pé nǹkan tí ó kó gbogbo wa jọ nìyẹn.